So no dole kokoro kostani yo viti Ijo ti gbọ, ijawo ti gbọ. Owo le yan sante. Da pada eyin. Aye eleyi fun la mo kun o ni sante. Iku ba teru. Ai, akoni eniyan ni ma ta sola. Iku ba teru. Eba. Ni ma na bi ma ta. Ma ti pa yo. Iku sha to ba ri se fala. Iru ma le to ja wo ya pe ba fun. O jere. Njẹ o ti gbọ se yin ti gbọ ni osi lodo yin ki se rumo o ti jade won ti fa le olori ilana egbe odua yoruba lowo professor banje akitoye o ti gba le awon eyan be la labe orun o ah baba yi o ko re oni pare laye Professor Banje Akintoye, only to one about fi sende go ole, olo won o ni ku o ni ku tonu. Lati jo won ti mu sende go o si be, ni baba yi ti wa nbe. O fi le afo na nle. Ki ni baba yi nwa, leyin opolopo odun loke yi pe. Si o nje ni nwa ni to fe je ni, so mo to loke ki ni obi. Ni towo baba yi lowo o ni sugbon awon aran ti nbo loyin wa ni ka ja fun professor banje akitoye oju aye yin da eyin yo si da pelu baba ti nko ko awo lowo tan amo ko ti yin segbe re gbogbo omo yoruba oni gbagbe yin professor banje akitoye Oju pe ni kokoko bi kaku Oro fi manugbe nugbe yin manu Oya na jogun na ni Iya Sunday Eleyi fun la mo Iya wa Iya Sunday go e ku orire Akoni eniyan ni ma ta sola Iku ba teru Won ti fi Sunday le ni ku tonu wi pe ko se Ko se awon Ko ru awon o Iru mole to je wo ya pe Ko si ni Iwe ese kankan niwaju orile ede awon. Ajo agbaye si da si. Kontan awon kan ti an gberu mo si nbi ose meji se pe won tun ti fosu mefa kun. Lai dajo kootu. Nto jara omo fu emi ni pe. Nigba won ti le fi si bi to je pe onje to wu ni nje. Ti won fi iyawo re le ke o ma danu nje fun ibi ara ti nfun ninu nigba o ti fi raaye fi fonu ba won eyan soro ara fun mi wallahi won o mu sahamo won fun laabo ni
e wa gbo o eyin timotimo te ma ti yan pa e ma ti Sunday pe o ma bo Nigeria o ma lo Germany ba be wo ba lu lo Germany ma wa Nigeria o ma wa Nigeria o ilu ta firi nuka egbe ya re lo ba m Germany ya re ni visa to ba fe ri ya re e ma jo wa Nigeria o mo wi temi o iru male to je wo ya pe ba fun eyan meji ni soro ti gbagbo oke abade pe eyan ti ko ba ti o to meku ah ka biesi olodumare n to pa mi lekun jo mo n soro tawon eyan bu mi lori Facebook re eni ti o ri Sunday gbo ori eni ti Sunday o se lore rinu won wọ́n mú bí igbákejì olódùmarè ń jọ́nà sẹ́mi tó jẹ́ pọ́ mọ̀ mi ni ọmọ owó àwa máa kú lójú ọwọ́ ó ti pè mí rí ọba tó dá mi ọ̀ ń gbọ́ lórí ibi mọ́jọ́kọ́ sí ni mo ti ṣètò èmi tiẹ̀ ti gbàgbé ó sì pè mí lọ gan-an bàbá ń bọ́lẹ̀ wà níjọ́ yẹn mò ń lọ sí Abuja ni wọ́n ní mò ń lọ Abuja ó ní bọ́lẹ̀dé mo ní mo ẹ̀sẹ̀ ń bọ̀ láti ring road ni ó ní ẹjá pàdé ní challenge a sì dé challenge èmi dúró níbi ilé epo tẹ́sàkó yẹn ó pẹ́ ló tún pẹ nọ́mbà mi ó ní bọ́lẹ̀ wà mo ní mo wà wájú ilé epo tẹ́sàkó mo gbé mọ́tò báyìí ó wá ń náwó sí mi lódì kejì báńkì kan lọ wà ń bẹ first bank ó juwọ́ sí mi lọ́kàn bọ̀dá ẹ máa bọ̀ ẹ máa bọ̀ mo páàkì ọkọ̀ nílẹ̀ mo fònà lọ́ọ́bà ó sì fà mí lọ́wọ́ láti ẹnu ọ̀nà first bank ó mú mi wọnú first bank ìjọ́nà ìjọ́ yẹn ni mo mọ bí Sunday ṣe tó ó ní ẹ̀bá ń fúbọ̀ ọ̀dá yìí ní iye báyìí wọ́n sì di owó tó níye sínú envelope mo gbé gbàǹgbà mo ṣàtún ń wọra mi mo ní Sunday owó kí ní ilé ó ní mo bùyìn ni ó ní gbogbo ayé ní ń ròyìn program kan tẹ́ ẹ ṣe tẹ́ ẹ dárúkọ mi ń bẹ̀ ó ní káàkiri àgbáálá ayé ni wọ́n ti ń pè mí ó ní bàbá ẹ mọ́ jìnà sí mi o ẹ̀gbọ́n mi ẹ mọ́ jìnà sí mi o mo ní mo gbọ́ ṣerú eléyìí lè yóò pé kọ́ sọnù mo bí ẹ̀ lọ́wọ́ èmi ti mọ̀ wípé ọlọ́run tó yọ Daniel ní kàga yọ yọ Sunday Igboho n tí ò fi bógun alẹ́ ẹjọ́ òrujọ́ náà lọ níjọ́ tí wọ́n kógun dé láago kan òru à ń tọ́ lọ lè mú Sunday Igboho wọ́n fẹ́ lọ mú nlé ẹ̀ wọ́n dí gbogbo express wọ́n sọ ojú òpópó express wọ́n sọ di léènì kan wọn ò jẹ́ kí léènì tó gba ẹ̀gbẹ́ ilé rẹ̀ téèyàn ó fi yà sí sókà wọn ò jẹ́ kí ọkọ̀ gbabẹ̀ kọjá wọ́n dí wájú pátápátá wọ́n sọ sí di léènì kan ìgbó ìjọba wọ́n ń dàrẹ́ ẹ̀tí ọkọ̀ sápá kejì nígbà wọn mọ tí ẹ fẹ́ ṣe nígbà ó dòrú ariwo sọ bí èèyàn bá tiẹ̀ gbéra tó lòun ọ̀lọ́ gba Sunday ilẹ̀ ń gbọ́njọ́ náà kò síbi tí ó gbà gbogbo àtẹnusọ́kà ń bì ní sójà ti kún ọkùnrin ni kì í ṣe pé ọgbà sọ́kùnrin lè ọkùnrin ni ń tọ́ sẹlẹ̀ atẹ́gùn tó fẹ́ sí Sunday tó fi kú òléhun tó fi escape dékútọ́nu bọ́bá kábà bá ẹlòmíì mọ́lé òkú rẹ̀ wọ́n ti gbàgbé ẹ̀ eégún rẹ̀ ó ti fọ́n rúnú sàárè wọ́n bọ́ yọ̀ ẹ wá mọ̀jọ́ wá Nàìjíríà Professor Banji Akintoye ẹ plé rẹ̀ fún wọn ẹ sọ fún wọn wọ́n mọ̀jọ́ wá sí Nàìjíríà kọ́mọ gbabẹ̀ lọ sí Germany ibi tó fẹ́ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó sọ ọmọ ọkùnrin níjọ́ tí wọ́n mú ní ẹkú tọnu náà
inu lo fi wenu nigbati ile ro ninu airport nku to lo oun ati yawo ejo wa nbe nigba to ri bi e se nlo bi e se nbo tawon olopa de n to ja won laya nku to nunu se o fi fi awon mu awon net onirin ni o fi mu Sunday bo laarin egbelegbe obitibiti ologun atolopa to wonu airport o pora o ku nbe o wa n pe eni to ba se paper eni to ba se pali re to eni to ba se ticket o wa n pe niyan pada sori phone pe nkan ko gbodo se yawo ohun o eniyan lo tan si ja ekun won ti mu eniyan na mole won ni ko mo so fun pe ko mo bo won ti yanju e won ni mo bo ati yanju gbogbo oro leyin wakati kan abo o pada sinu airport ti an fi wa mu e mo fi wa di oro wahala yi ṣugbọn jọ na bi won o ba mu nibo la mo toro o ba ja si nigba pe olohun fi se laabo fun mi eku orire o gbogbo eyin oni yoruba nisi eku orire gbogbo omo yoruba atata mo ki yin ku orire ti Sunday Igboho inu mi dun nigba ti mo gbọ ogige la n gbọ enikan ọra laafin oyo o ṣugbọn a ti gbọ from reliable source gbogbo okutanu ti mi jigijigijigi gbogbo ogbada ti mi wọ́n jẹun ó tí ọ wálé ooo wọ́n jẹun ó tí ọ wálé ooo wọ́n ń gbọ́ sí jamani títí tílẹ̀ ó fi rọ̀ tèmi ni ẹ wo iye dúkìá rẹ̀ tí wọ́n bàjẹ́ mọ́tò tó kéré jù nù mọ́tò tí wọ́n fọ́ níjọ́ wọn lọ ní Sunday Igboho òun ni mọ́tò 20 million mọ́tò tó kéré jù òun ni 20 million wọ́n sì gba bíi mẹ́wàá jẹ́ lóríṣiríṣi mọ́tò ẹyọ kan 400 million wà nbẹ̀ àwọn bullet proof mọ́tò gba wọn fọ tí ọ̀fọ́ wọn gba wọn fọ tí ọ̀fọ́ wọn fi gbọba gbogbo ara ẹ̀ jẹ́ o kí gbogbo ẹ̀yin ọmọ ṣe Sunday Igboho gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yin ẹ̀ a tún máa ta yín lólùgbò bí bá ṣe ń lọ káàbọ̀ adùkẹ́ ọyá ewì ọ̀ndà ní kútọ́nù ìlú yín wọ́n ti tú Sunday lẹ̀ ọyá fẹ́wì kí wọ́n ń kútọ́nù fẹ́wì kí Sunday Igboho pọ́ káàbọ̀. ìbálòdé tò ní o adùkẹ́ mo tún ti dé mo wá rè bá fọ́ lọ́wọ́ ọba ìbò olódùmarè ọba tó jẹ́ àárọ̀ pẹ́dá ọba náà ní ọba lánàá ọba lọ́jọ́ gbogbo èèyàn nílò ojú ogun tí ìpadà wálé bàbá mi má jà sọ́lá mo pọ̀ òkú oríire èèyàn tó bá lẹ́nu ẹkùn tó padà bọ̀ mo ní dánsákì dání mo wá kí wọn ní gbogbo lẹ́kú tọ́nu benin republic ẹ káre láyé ẹsẹ̀ bí ó máa kẹ́ wùwà bọ́mọ ènìyàn ti wùwà mo lọ́lọ́dúnmarè a máa dúró ti gbogbo yín pátápátá a ní gbọ́kú ẹnì kankan nínú yín mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Sunday Igboho bàbá mi òròlú ni yóò máa kẹ́ láwẹ̀ òròlú ọmọ ní fún adé mo rẹ̀bà níwájú rẹ̀ ó kárẹ̀ láyé ọmọ akin ó borí rẹ̀. Àdùkẹ́ pàápàá kí ló mú wá ṣẹ́jú akàn. Mo kí gbogbo olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn òdì níbikíbi tí ẹ ti ń wò mí àsìkò yìí orúkọ mi ni olúwa dámilọ́lá tí àwọn èèyàn mọ̀ sí adùkẹ́ chanta aṣojú iléeṣẹ́ property link real estate investment limited mi mo wá sọ fún gbogbo àwọn olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn òdì ní nàìjíríà pátápátá àti ní òkè òkun wípé gbogbo ilẹ̀ tí iléeṣẹ́ property link real estate investment tí wọ́n ń tà lọ́wọ́ tó ń tà lọ́wọ́ lọ́wọ́ báyìí mo sọ fún yín pé ó ti ń tán lọ
ko to tan awon fini keyin na wa janfani ti o legbe ke wa janfani nu ile won ile to nta bizabiza lowo ile ko ba pa ti le beju leki ni an ta lowo lowo ni mo ni keyin na wa janfani e mo gbogbo eyan lolu fun wa ta ti te ti gba fun patapata ateyin te ti sanwo adupa dupe pe okun gbogbo kibi ti e ti mu bayi owo yin o ni kan sale apo awon iwo to ku na to ku e to ti gba fun to ti sanwo o ye wa tara sasa bayi tori ni osu keta la wa ibi mo so pe e ta nta gba mo je ko fo oru ire ni tete wa gbare titi e eni ti o ba ti ra le bayi ko ni dale awon to awon ti o ra le ojo lale fomo iru won ni o dale mo wa ngba ladura pe iwa dale wa tun jo ale lo gbo owo to ba ti ra ogun le fomo wa ta le wa tun jo ale lo tori wa fi nkan le di omo ori ire ni ile ise property link real estate investment limited gbede won iwo na ko wa janfani e ko wa janfani alalubarika ti o legbe yi won ile yin ni ko ba pen bi e lo le nta 500,000 anta ile plot kan nibe o po jo wo e lo la fe ba pen be ni la fini keyin olulufe o wa janfani ile yi o po jo owo e lo mo eso ona melo le yin wa te nta lowo lowo ona meji lo wa ikeji wa ni ibeju leki yen penecos garden 5 minutes drive ni si dangote refinery eyin na e mo gbo ile to je yi pe teyin go ba de be lasan o inu yin adun ayo yin akun ti pe eyin na da ko mo ile ise alalubarika ile ise oloriire ta fi yin lokan ba le ni ile ta ni ke wora ke se le gbe ke se le to ti won pe na gba inu gbo ni won pe fun oju taye la n pe fun yin ile se pe mo ma attract awon investor lati se kini lati da ile ise si lati ko le si ini le ti ko ba pe be ni si ile ti ibejo leki e wa jafani ti o legbe e wa rogun le domo e mo rogun le di omo e to ba ti rogun le di omo ojo wa ojo olare oko ti e so rara tori e mo se ni e gbe body mo ni ke kan ra pin e sanju ni pe nte wu ni pe eni ti o ba ra ogun le domo be ni eyin re o so eyin re o so yin ti emi owo mo emi na mo pe en ti o ba ti fojo la le di omo iwo won ti mo pe ko si nkan kan iru won ni o to ba je pe ti o ba dojo la to ba dojo la won ma ma so pe aye mi kini kan mo ma so ki la ni number yen le kan si oba e ma bo number ti e ma pe le se property link real estate investment limited si only is 08162 62 62 20 27 08162 62 20 27 Oda eja se bayi oga papapa yes sir awon eyan won ko le yin je gan papa julo tabe okuta ben sir eyin igbese wo le ngbe lori e to fi je pe ati eru atomo ni ola nfani lati gbadun le je ki opolopo awon eniyan kon de onile lori e fe kopolopo donile lori e se nitori wi pe nkan to ro le to so nsin ninu awon landlord iba o po gidi gan le so a fe je ka awon eniyan ko donile lori te ba wa si ko ba pe e ma rin le ti governor abiodun se se konjo le ko jina sile yin na bene ka awon eyan ma ro bi pe a fe a n puro fun won ni in to fi mu joba lo re ko le egbebe o confirm ni ye awon eyan to ti gba phone ko yara shasha ko wa sun owo won eto ni pe promo yen ta n se lowo bayi a ni pe mo wa le mu ta ba le ti mu wa le ta ba fe se any other promo owo yen le to gbe lo soke si so a fe je ki gbogbo awon ololufe wa dupe gan lowo ohun kan gidigidi kan fun akitiyan won so a ro awon eyan to ti gba fun ko tete ko sare ko tete gbogbo ma se pe wa awon eyan to de make request lati oke okun to fe wa si site representative won o se pataki ko tete won representative won wa a le gbe won lo si ko wa lo wo bi to fe ra so o je awon information ta fe fun won e ba so number yen number ti awon eyan +234 +234 81 81 62 60 20
27 ekeji nko plus 234 91 21 08 48 46 46 adupe pe okun mo ba gbogbo eyo mo yoruba yo pe Olorun Oba ko je ki won gbe okun Sunday Igboho jade aye lo jade o aye na ni o fese re pada wa si Nigeria ti gbogbo eyan ri nti n ba ti n dokuku laja mo polopo o po won ni ko bo loni tori sanje je nsan ko ni na be o opolopo n ro pe bi Sunday se ri yo o se nu timbo yo le nu nbe poju won o se fe ko ri be ati pe bi Olorun se ni ka won eyan ma ni fe o nja opolopo laya nkan to fa ni adupe pe ohun agba gbogbo ebi atololufe Sunday Igboho yo nko kaabo si inu iminira ara re